Oyèbọ̀dé ni Abíọ́dún Oyèbọ̀dé ní ìsọjọ́ ìbí lónìí ó yẹ ká kí kápá dẹ́bùsò Abíọ́dún Oyèbọ̀dé ó lé lọ́dún kan lónìí o lílé tó lé lónìí kó lé sówó kó lé sọ́lá kó lé sí àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ tòrọ́ ọdọọdún bẹ́ẹ̀ là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ tọ́dún bá lé pèrègùn amẹ́wà tuntun wálé ayé lápẹ́ Elédùmarè ipò ọdún ìṣẹ́jú kan ní lágbára bàbá òkè. ìwọ ni arìnbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ẹgbẹ́ òkú àwọn aráabí ni ò fẹ́ kí àfijú ni ọ́ àfijú àrìngbẹ̀ndẹ́kẹ ọ̀bùn ọjà sì pa ṣíọ̀ṣíọ̀ ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ òní òrò ẹ̀rù àfijú rẹ wọlé ẹlẹ́yinjú ẹgẹ́ eyín fújowó abẹ́yín funfun bí ẹ̀gbọ̀n òwú. Abíọ́dún Oyèbọ̀dé wọ́n kì ọ́ bí ológun ẹrú wọ́n kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n wọ́n kì ọ́ bí ẹni tó níran torí pé ẹni tó lórúkọ kì í sunkún oríkì. ìwọ lọmọ ògbónímọ̀dù lóòrè ọmọ ògbónímọ̀dù wọn ò dọwọ́ o ọmọ lásòrè ọmọ atẹ́niwíjọ́ ọmọ àjẹbí gbaré ọmọ àjẹbí gbàkún sọ́rùn ọmọ àjẹbí gbọ́kìkì aṣọ ògbóni lórí ẹ̀jà lóògùn fọwọ́sọ̀gùn ọmọ ká lówó kò dàbí kámọ̀ náà o ọmọ atakègbè yẹn fà ọmọ wá ọmọ àbòkú ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ gbógun gbòòrò bàbá tí lójú ogun Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lẹ́rú ọwá ti múná roko ọmọ agbódókoro nímòye ìgbọ́dún ìṣẹ́jú kan ni ó ṣe yìí wàá tún ṣe mí.